lónìí o. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ lẹ́yìn ju ẹ̀gẹ́ ìbàjẹ́ àrán ló ń sọjọ́ ìbí lónìí o. Mo ní bọ́dún bá dé pé kò ní kú nílé wèrèwé láíláí. Mo ní bẹ́ẹ̀ àkàlàmàgbò kan kò ní kú nílé wèrèwé láíláí. Mo lọ́dọọdún lòó gbogbo, ọdọọdún lè wà wà, ọdọọdún là ń rọmọ bí lórí àtẹ, ọdọọdún là ó mọ rí ọwọ́. Mo lọ́mọ ọlọ́dún máa gbọ́. Mo la ṣe ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún ire ló mọ̀ ń ṣe lágbára Elédùmarè ọba. Ìrèrè lónìí o, oríire àpérè, mo lóríire àpèsìn o. Ọjọ́ ìbí rẹ̀ ò wá ní dọ́jọ́ ẹkún, mo ní bí kú bá ń bẹ lóde àyà fún ọ, bárùn bá ń bẹ lóde àyà fún ọ Pupa-Yẹmí. Mo lásìkò rẹ ti ń dùn yọ Ọlọ́run wá ní jẹ́ ò kánjú kú. Mo lọ́dọọdún lóró gbogbo, ọdọọdún lè wà wà, ọdọọdún là ń rọ̀ mo bí lórí àtẹ, ọdọọdún là ó mọ rí owó lágbó Ọlọ́run ọba. Mo ní ọdún kan ò ní dé ká mọ́ sọdún, mo lọ́dọọdún báyìí là ó mọ rí ọ lágbára ṣe dùn. Mo ní wọ́n kí ọ bí ológun ẹrú, mo ní wọ́n kí ọ bí oníwọ̀n gbọ̀n ìwọ̀n fa. Mo lẹ́kìtì kété níṣẹ́ lé àwọn bàbá tó bí ọlọ́mọ níṣẹ́ lé yeye rẹ̀ gangan. Mo ní bẹ́ẹ̀ ni, mo ní káyèrè ó tutù bí oṣù tẹ̀tẹ̀ tí ń bẹ létí omi, kó mọ lọ́lọ́ bí omi àfòwúrọ̀ pọ́n, omi àfòwúrọ̀ pọ́n sì lè tòrò bí omi yálẹ̀ ta, káyèrè ó tòrò bí omi yálẹ̀ ta kó dùn gbà bí apọ́rọ̀ oyin. Mo lórúkọ rẹ̀ ń Fọláhàn, mo lórúkọ rẹ̀ ń Fìkẹ́hàn nítorí òfò gbogbo ṣẹwà Francisca máa gbóhùn ẹnu mi. Mo lábíọ́dún ni ọ́, mo lábíọ́dún ni ọ́, mo ní ìrere lójú owó rí, mo ní ìrere ló mọ̀ ọ́ rí, mo ní ìrere ló mọ̀ ọ́ rí lọ́lọ́ọ̀lọ́ ọ̀hún ọba. Agúnlẹ́yìn jó erin fújòwò ìbàdí àrán, mo ní o máa rìn, mo ní o máa rìn, mo ní ṣe borí ẹlẹ́gàn ló dàrú, mo ní o máa rìn Francisca kò yan síbí kò yan sàn, mo ní o máa rìn, mo ní o máa rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ndùn o. Mo ní jẹ́ sáré ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, mo ní jẹ́ sáré ṣe wàràwàrà, jẹ́ ń délé bàbá tó bí ọlọ́mọ gangan. Mo ládó Èkìtì níṣẹ́ lé bàbá rẹ̀ gangan. Ọmọ Adó ọ̀rà, amúkàrà sábẹ̀wò jẹ, ìkàrà ṣe méjì tèmi lu kọ́kọ́. Mo lọ máa lagogo jẹun, adára lóye bí òyìnbó, adára lóye bí òyìnbó, àrìngbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ndùn nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ adára lóye bí òyìnbó, ọmọ àrìngbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ndùn. Ọmọ adára lóye bí ẹ̀sìn ọmọ ìlú lẹ́kẹ́ gbórí àtẹ̀wọ́lú ló ń pelé bàbá tó bí ọlọ́mọ. Mo lẹ́yìn gangan lọmọ ọwọ́ ọmọ ẹkùn, ọmọ onídọ̀fin ọ̀rọ̀, mo lọ́jà Abóyèdé nílé bàbá tó bí ọlọ́mọ gangan, ọmọ alágogo jẹun, ọmọ ọlọ́jà ìbádìjà tí ń kọmi lómi inú ilé bàbá tó bí ọlọ́mọ gangan, òkòkò méjì wọlú nílé àwọn bàbá rẹ̀ gangan, ọmọ mi àtàn, ọmọ onígbòmọdé, ọmọ asọ̀rọ̀ mọ́kùnrin lọ nílé bàbá tó bí ọlọ́mọ. Mo lẹ́lẹ́kùnlé àdéwúre, mo lọ́mọ ẹlẹ́kọ̀ọ́lé, ọmọ ẹlẹ́kọ̀ọ́lọ́ balaya sọ, ẹ̀kọ́ lè rún má sọ sí kan ta lábòsí, ṣe pé kò rún má sọ sí èsì dálẹ̀ ẹ̀tìyàn ni. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn, ìwọ lọmọ asẹ́wìrì lẹ́ẹ̀mẹ́tọ́, mo ní ọlọ́jọ́ bí apá, ọmọ olódòdó rẹ̀rẹ̀rẹ̀ lẹ́yìn ọgbà, ọmọ ọlọ́sẹ̀ kan rẹ̀ oní jíjẹ, ọmọ ọlọ́sẹ̀ kan àfẹ̀yìntì. Mo ní ṣe bí wọn náà lọmọ alágogo jẹun, mo ní máa gbóhùn ẹnu mi. Mo ní ṣe bẹ́yìn náà lọmọ afíjù ọjà máa ní gbẹ̀ndẹ́kẹ́ ọ̀bù ọjà wọn pàṣẹ ọ̀ṣun, mo ní máa gbóhùn ẹnu mi. Mo ló dára lẹ́wọ́ bí ọ̀sẹ̀ ṣọ̀yọ̀ ọjọ́ Abíọ́dún, mo ló dára lọ́wọ́ láì fi ti ìpara ṣe, mo láwo dàmí ẹnu fún gbogbo ènìyàn. Mo lábíọ́dún máa gbóhùn ẹnu mi, ọmọ sọ́sọ́ bí owó, ọmọ rere bí oṣù, ọmọ tó yọwọ́ ọ̀ṣẹ́ tí gbogbo ọkùnrin pa lọ́lọ́, bébélé Yorùbá jáyẹ ẹni àyà jáde ẹni. Mo ní máa gbóhùn ẹnu mi, mo lárẹwà ní ọ láàrin ọ̀pọ̀ obìnrin, orúkọ rẹ̀ ń Fọláhàn, orúkọ rẹ̀ ń Fìkẹ́hàn nítorí ó fohùn gbogbo ṣẹ́ wà. Ọmọ tó pọ́n délẹ̀ Abíọ́dún o, mo lò ó dúró re, mo lò ó dúró re,
ó yàtọ̀ sáwọn pàǹtí ẹ̀yọ̀. Mo ní mo wá ṣàdúrà fún ọ lónìí wípé ayé ló ń bínú kan tí wọ́n ń sọ kán sómi, ayé ló ń bínú iyọ̀ tí wọ́n ń dayọ̀ sépè, ayé ló ń bínú ẹdun tí wọ́n ń ṣẹ́dun nìkan, ayé ò ní bínú rẹ tẹbítẹbí lágbọ́ Ọlọ́run ọba. Iwájú iwájú báyìí lọ́pẹ́ ibi tí ré sí. Abíọ́dún o, iwájú iwájú ló mọ̀ wà ló mọ̀ lọ ló máa bẹ lágbọ́ Ọlọ́run ọba, ò ní bẹ́gbẹ́ kó bàtà. Ìrere báyìí lójú owó rí, ìrere ló mọ̀ ọ́ rí lọ́lọ́ wọn ọba. From TNK Voices, we wish you happy birthday, oh, long life and prosperity, oh.